إلهي أنت للعلماء جاهم فقول للشيخ محي الدين جاها سلامي على المختار من خيرة الهمم وأكرم مبعوثين به وشوقا لختيم سلامي على موصى ليلا إلى الهلا وكان له جبريل من جملة خدم سلامي على من شق جبريل صدره صغيرا ولم يشكر لذلك من ألم سلامي على طه وياسين والضحى سلامي على الممدوح في النون والقلم سلامي على من قال للبدر في السماء على فوق سمه صفين يا بدر فوق سم سلامي على من قال يا ربي أمتي أجيهم من النيران قال نعم نعم أجيهم من النيران قال نعم نعم فما لي حول ولا لي قوة سوى أنني نحو الدعاء ذريع وبالله توفيقي وفضلك واسع إذا لم توافقني فكيف أطيع قبواتي ولن نكواني بي àwa àpapọ̀ ẹgbẹ́ òní pátákó pátákó kànlé tá a fi ń sin gbogbo tó dáa ẹ̀yin ni àpapọ̀ ẹgbẹ́ tí bàbá wa alhaji abdulkare ọlọ́run ò jẹ́ tí wọ́n jẹ́ ààrẹ wa ní gbogbo kwara state tá a wà yìí tí alhaji wa abdulrazak muhammad al-awal táwọn jẹ́ alága wa nílùú ọfà tá a sì gbàlejò igbákejì ìlú ọmọ ìgbàrú ọlá tó ṣe pé wọ́ọ̀dù wọn náà la wà yìí àǹgúra bàbá wọn la wà ìmọ̀ yẹn ń sà arílégbò ọlọ́jà arílégbò ọ̀fẹ́kùnrin. Níbi tọ́jọ́ dé dúró yìí ẹni bá ráàyè da yín lóhùn èèyàn ni torí wọn ò rójútu ara wọn mọ́. Kálukú ti wà ní ọ̀gẹ́ngẹ́rẹ́ bí ó jẹ́ aláwù ló mọ̀ ipò tá a wà nísìnyí náà. Bí ó jẹ́ bí ó jẹ́ bí ó dé ẹ̀ bí ó dé bẹ́ẹ̀ aláwọ̀ nìkan ló lè sọ̀rọ̀ báyìí ẹni tẹ́ bá wá rí tó wá gbójúgbóyà láti dá yín lóhùn ẹni ó ní kàn sínú
o lagbara ati pe temi na to mi gbo egberegbe ko waju mi e ku ifomo niyan si gege bi ore sharifu deni o se ojiri mo ki baba ti won ninu ogba e mo se sadua fun won Alajiwa Abdulkarim Olaguji Olorun ba ke won si amen o ba se ru yi kale bo la ma kuka won se Olorun ko ba ke won si amen ko ba ge won si amen adugo baba yawo mi ni onikun keu bo ka won na gbede mo ke oba ni mo mo gbede mo ke ntẹni wa sọ lónìí àti kakowó jọ akowó jọ pẹlú ògo ọlọrun fún ààyè tá a máa lò kò sí tó dàbí nǹkan ẹni olùwọ́ tó wà ní mẹ́rẹ́ǹdì tó ń táìsì ẹ̀ tó ń de tífì mára gànà ọjọ́ tó bá lé ẹkún lọ sùn jáde àkọsù wà nílé ọwọ́ àṣọ àṣọ̀nára ó tó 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 yọ páànù tí a fi kàn tẹ́lẹ̀ ó wà lọ kàn tiẹ̀ gángan ìyẹn ṣe tún lè léṣe ilé tó ń lò fúngbà díẹ̀ ọwọ́ lọ kàn àga 1,000,000 sílẹ̀ mìrẹ́ǹtì tọ́lọ́bìnrin bẹ̀rẹ̀ lé kíkàn ní ó kù ọ̀dẹ́pá yé ti gẹ́ẹ̀tì ẹ̀ abẹ́rẹ́ rí nǹkan báyìí a wá oorun pé ẹjẹ́ á ní tíà ṣé tó burú ni kò rírun sú ì bẹ́ẹ̀ bá ti lè mú létí wàhálà kò ní débi tí ń lọ bọ̀rọ̀ nǹkan ti yẹ kéèyàn máa wá ká àyànjẹ hasan oní àlẹ́ amnu lọ wá fọkànbalẹ̀ fúnra rẹ lára tí mo mójútu láyé nù gbogbo tí o bá ti dàmí láàmú ebi o ń jẹ kíákíá ní yọkù láyé mi nígbà tí ń wáyé wàhálà ọ sì lọ dàmí láàmú ń yà máa wù ọràn ni àjẹrù kọbílẹ dà alábàágbé sàgbà létà fẹ kọ tí ẹ bá kọ létò fáyìn tó mú létà láròyé ẹ kàn máa kọ ẹlẹrọ ọlọpàá lójoojúmọ ni ọ nígbàdùn létò ọkọ bẹ́ẹ̀ta wà dúgbò tó kọ́ lé sí kó tó kọ́ lé rẹ̀ wọ́n kàn sọ́dá horo mọ́ ọlọ́ni ọ̀rọ̀wọ̀ ní òní jágùn tóra àti mọ tó gbé àjòkó kákàrẹ́ tí a ti ó dá inú díẹ̀ tí ẹ̀ ní. wọ́jà ní rìjà láì xẹ́rì wọ́n bí wíwá tó a. Mo kí Ọlọ́run, mo kí Anabi Muhammad. Yazi inú wáyé òzìrí. Ẹyìn bá Anabi rẹ̀. Òfàtà Kùránà òwò. Mo sì kí ẹ̀ǹkan ti lónú ọgbà yìí rí Alájíwá Abdulaziz Ọmọ́tọ̀ṣọ́ Ali Imam. Bàbá ìjínú. Wàjà lẹ́sì rìjà lálẹ́ xẹ́rì wàlbírì wà tó a. Àwọn tí ó lu inú ọgbà yìí rí ọba Abdulsalam ilé ọba tó bí ṣe wa Yunus Abdulsalam. Yazi inú wáyé òzìrí lórí fata àpòrọ̀ ọ̀nà òwò. Mo gbé àwọn àbá tó dé. Wàjà lẹ́sì rìjà lálẹ́ xẹ́rì. Ọmọ olórí. Wàlbírì wà tó a. Yazi inú wáyé òzìrí lè. Ọmọdé lálù. Fata àkùrọ̀nà òwò. Mo kí ní náírà. Àwọn àárẹ̀ ó jà ní náírà àárín náà ọ̀ sì ń jẹ́ ní náírà. Wàjà lẹ́sì rìjà lálẹ́ xẹ́rì. Wàlbírì wà tó a. Fọ́ọ́mà yàrá lù náírà ẹ dákun. Ní náírà lójókòó yìí a sì rí náírà
sẹgbẹni tó jẹ mílíọnù ni. Yazidu wayazidi. Alhaji Hasan. Ẹ sọ fún mi dẹ́ra. Kókó la rẹ jáde fún wa o. وجعلي رجال فضلي وكل واني ليرا ولبيري واتقى وكان تتلي ان ابو حسن دور يوم صعيبو يزيد ويزري حياتو لفتى قرانا يزيد ويزري وكان برضو سنيا واني تفا لفتى قرانا jẹba wa mo ki o di dare se mo ti fun ni nkan mo mo o ti mu o ti lo ti di ese a oru mu o lo to wa jalis rijala lil khair mo kai ya wa ta nsi si okunrin si akoni obirin ti ba ntagi okunrin mi baba olohun o je ti mo fe so ogun bo le se ma ta te mo ni lari to poropo yin tin lule eyin le nsira yin be ti joko yi elomi o sadua wa nu ogba ogun ni ngbe lo asiki lagbada ti yan mo ko tete mi nikan bo pa wo re musiba lo office kan yin n ta ju mi lo e wa nkan fun ki yawo re ma daku ko mo re ma ro bi gugun kan rada da te nwa be se lo gegi nu bo le n toju bo le n sogun ka e ti lo ba ni jan nu mo le bẹ ẹ bá dayé àwọn kan rú ẹrù bẹẹ lè dìde gbogbo ọsàn tó wù kókó yìí sọlọ lójú ó parẹ sí mẹta giri ń bẹ ẹyin musiba nu yín làbí. ẹlòmí ó sì wá tagi agbani pé ìsàn tó bá ti kún máa bá ọlọ́bẹ àjẹni máa bá rẹ lulẹ̀ kò ní sọ kò nígi yín sì ń wábi iṣẹ́ n fojú wọn tí ó sá lábẹ bọ́ọ̀sì kóbi fún láwẹ̀ kò ní sá alówó ní ẹ̀mí ní ẹ̀mú kan tọba tún sinmi ọlọ́bi títí a máa ń lọ. fàṣẹyìn òye fata. ẹjọ́ o tẹ́ ẹ bá fẹ́ gbọ́dọ̀ ẹ mọ́pẹ́ mi o. fíkọ́ mi ní ìjọba sá uhu fàṣẹyìn òye fata fíkọ́ mi ní ìjọba sá uhu. Gbọ̀dọ́rọ̀ ń dọ́rọ̀ bọ̀ ẹ̀ wá yorùbá nẹ́bì máa. Èmi ò kúkú rí ọ ọlọ́run lórí ọ ó sì sọ síbi lọ́kàkẹ́ sọ jáde. Èmi ò sì ní dáa ní ọ náà ọwọ́ àgbìn náà gbìn. Wàkárí ìlà kò rántà yọ̀rọ̀ fà ìnàmà. Alájú wa Hasan. Ọlọ́run Hasan oyèmí oyè lékè ìgbàdo ọlá. Fàṣẹyìn òye fàtà ọmọ bá àgbà. Fíkọ́ mi ní ìjọba sá òhò. Tẹ́lẹ̀ bá ti kó yìí ń bẹ tó abiyamọ ẹlẹ́tọ̀kọ́ ẹkú ajé wa. Kọ̀rí ní ìwà pọ̀rọ̀ tẹ̀sẹ̀ wà. Ìyàbọ̀ fàyín náà máa. Àwọn tí ń bá ìrìn agi ti dákọ yín, wọ́n ní ìyàtọ̀ yìí. Fàṣẹyìn òye fàtà. Àwọn tí ń bá ìrìn agi. Fíkọ́ mi ní ìjọba sá òhò. Ọ̀rọ̀ mi àkọ́kọ́ jẹ́ ìdìbò ẹ ní kí ni ẹ dá mi lóhùn. Kálukú yí ẹ lọ ọmọ bọ́lọ̀ ń ṣe da iná àrídọ́bìlì kọ̀dọ̀. Káwọn èèyàn kọ́kọ́ yọnú sákọọ́lẹ̀. Gbàgbé ibi tí wọ́n bára rẹ àkọọ́lẹ̀ ni. Gbogbo yìí tẹ̀ ń fẹsẹ̀ wọn sẹ̀ ń ló jẹ́ dológun ká. Kábíyèsí máa ń ṣàdúrà kan. Bàbá ní fún mi ọlọ́run tó ọba fún mi fún ẹni tí ó fún mi fún mi fúnra rẹ ṣùgbọ́n ọlọ́mọ̀fẹ́ fún mi fún ẹni tí ó wà fún mi ọlọ́run jẹ nta àbí kọ́ ẹni tí ó jẹ nta sí mi n tó yẹ kó wà lẹ́mìí yín nù lágbájá ń ta wìtìwìtì ẹja wà fún nípa ayé ò bá ka ipa ọlọ́run ó ka ọ tó rà gbọdọ̀ pọ̀ tó báyìí kó mọ̀ sí í ka gbogbo yín lójú yín gún régé ẹ̀rín bẹ lẹ́nu ìka ń bẹ níkùn. Ẹkàn ìjókòó ní agbádá yín ká agbádá musiba tẹ ẹdẹ máa sọ ó lè pa ayé rẹ. Wọ́n ní mọ̀ bá ń sọ̀rọ̀ mọ́jọ. Wàkárí
يزين ويزري للفتى قرآنه وبدأت يوم بعد يوم صرمنه وجالس رجال الفضل والبر والتقى يزينه ويزريه للفتى قرآنه aki olorun sa'id popo ola mo la wi wa karimi za qarta hurru fa inna ma oba yazinu wa yuzri o wa sare le ni rena ohu a na gure wa jali awon ti ati gba kadara ki kadara o to be fa zain ayi fata fi qawmi jilasa o mo se ba soro to eyin gba nabi tahabu tahabu okan na o fe le lara yin ti baina ko duna ko fati jaba ni ki le le keji ejo remo won ti n ba won so lowo anobi koko ola won ti n ba won so ni pe won se po le se lo waju won ni ton feran ara won tahabu gbogbo obirin ma ti ta no fe koyin fun ade lo joko emi sawada tin ba ti soro o e lo ko fun e ko fun leyin eleyi tin ba ti soro le gbo authority ni o tahabu tahabu mo mi ni ti mo so yen o baina ko duna ko fatia ani ba yun ba na yo ni pare wa to li mo ta je wa la o shi o samrati mo ti so akoko na ha je brazak mo ni kikaluku yin o gba akole n tó bá ẹdẹ nu ọjà yìí ò papọ̀ ọjà gi wọn ò bí ẹlòmíì sínú gi ìwà ló sọdẹ nígi kọ̀ǹdíṣẹ̀ ló sọdẹ nígi àmọ́ wọn ti ń bí ibẹ àmọ́ wọn ti ń kọ́ àmọ́ àwọn àfòmọ́ nínú iṣẹ́ gi ẹ̀rù dé ń dọdẹ wọn ò kọ́ wọn ò lọ́gàá tí wọn ò túgbà fún àwọn lè ṣe bí wèrè torí tó bá gbowó sá lọ kò láláfisùn àwọn ẹkọ mójútó ọ̀nà ẹkọkọ sára yín jọ pé àwọn gan lè ní kí n wo ló lè torí ọkọ yín ń rùn nígboro àwọn ò ní tàn ẹ wọn sì sọrọ títí mi ń rùn lónìí o kẹtẹlẹ mi kẹlọ gba àkọọlẹ ẹ má lè para yín ká lágbájá ó ń jági òní nìkan ó ra igi inú igbó tán àsìkò tiẹ ní ń lò tiẹ náà fẹẹ dé ó dàbí kẹyìn ló máa bínú mi gbàtẹ bínú sí ni mo lówó sí mo ní ẹyà máa ń so ní máa lò mẹgbà oyoyoyoyoyoyo. tahabu tahabu. wọ́n sílẹ̀ fún mi lẹ́kẹ̀lẹ́kẹ́. báyìí kan dúnà kún ìfàtì. ìwọ náà ń bínú ọlọ́run ò bínú ẹ̀ ń bínú ara yín ẹ jẹ́ àlámọ́lẹ̀ fún yín inú yín ò kanú. ẹ̀ẹ́kejì. ẹ̀ẹ́kejì. ẹ̀dùn hasan. ẹ̀ẹ́kejì al-ikhlas igi tẹ́ ń ta ẹ lọ ṣàfọ̀ mọ́ ẹ̀yin lẹ dá igi tó ju mọ̀ àwọ̀ ò mọ́ tá a bá sanwó gidigidi tẹ́ ẹ bá ta yín tó ju mọ́tí tó da ojú láyè rẹ̀ kó máa yálọ. tahabu
Our carpenters, what you buy mule? To what you bring to me, or what better? But 30,000 kono. And you go the Arai only. It came back, it came like that. And one swasa, and you say, if you give car, guy, call the docket, come out, Kubiye Lubo. Ele dagi mako e magi leyin olohun to dagi e n tenta le to ma tin jegi awa kan si ma te yen di la ro we to wa oju wa fe yen fo igi o wa katike igi wa nju o da awe koju sin igi to fi kale baba mi ni jo ko judo ni ki lo ju toni ara jo lododo e lododo mo eyin le ko mi o ele baba si mo ma le nu ko ma je ri loju bi ba ri won fo kun tin se tahabu tahadu eh lododo mo baina ko du na ko ifatiya igi to ba ti lo e ko soto eyi ti lo mo di oni 200 eyi lo se gbo oro ko di ni 2000 ara eni ba ra yi o lo o so ko lo rara rara e wa ti wora won nu ta ba de ta ti kan le won ba yo igi to lo kan le won a fi yo 50 You know, you're ready. Kilo kuma. I want to call you para. Shall we buy the Solomon? What tiki by no jay bunny? Why you know Solomon? Well, I don't know. Limo, the jam, well, I'll shame of a morati. And another was about beer. Can I be a toy you want to be Kale? Of a sassiku. No, they but I can send you that. E promise e pe yo kan ile ni otunla leyin osuku e wa ni odokun won ori gigbe koja kini kan se kini kan kile gbo ro re fun gba njo ti giba de ma kowo bo e ti gigi re so wo mi e wa re ti kere ori kese wa fun ni se ti e to ba ku ko to lijo na bo le kowo lo ah kadhalika ta'awanu alayhi eyin lo ni ki n ba yin soro mo ti fe ke ga ati wo to tenorun ati wo to tenorun sa mo rerin o pretend na ni baba ile kanju ha ila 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 o ma ni lo ni alika tarawanu ala albirri wa taa mo nu ko mbi yin so ki lo bi oge eni kini keta mo da mi lo mo bi la toke tahabu tahadu بينكم دونكم فتن وأعط لمحتاج ولا أشق ثمرتي تبا فكي يما بارون كما سوتا أنا تيو نيتو أمو إنيكي أو كان جوكوني إمي تتابي مو تتابي أو كوميفا وانا يكو 50 كورين كان لولي كونينا تيكو يكو موكباو èèyàn jó lọ lẹ ọwọ ọtí ẹ ọ ń ṣe pàǹdòdò ó tó tuntun wọn kawọ láàrin èèyàn èèyàn bẹẹ ka 5 million lójú ẹ tí ò pa 50,000 lọlé ọ ń ṣe pàǹdòdò ogun rẹ fẹ tí. ẹyin lọ rẹ bùsùn wa ṣe gbódòdó ń tún wọn bá jẹ lójú ẹni kì í dunni èèyàn bá ló ń jẹ odidi èèyàn ṣe bí yóò jẹ lójú rẹ kó máa fi pọn ọ lójú ẹ ń fi ọlá pọn ara yín lójú. Ẹyin kan ẹsẹ dìde nínú ọjà agi ẹ ń sakọ ẹ bí tó sìn ẹ tó ṣáájú yín. Sọmi ìlọpọ wa ọtún bọ ọmọ ilẹ̀ sẹ́gbẹ̀ lèyìn ń sẹ́ bàbà láì fún ọ lọ ń sẹ́ wọn. Ó wá wọ sí bíẹ́tì nìkan ọ yọ ọkùnrin yálẹ̀ ọ rù ká ìyáyé rẹ. Kàdálíkà táwa nù alálẹ́bí rìn wá tó ọ. Lọ́ọ̀yà yọ wèrè sáyẹ̀sì rẹ̀ ń bẹ lọ́wọ́ tó fọ̀. Wọlá tàrà wà náà àlàáfíà ìsàwọ̀ àti. Gbogbo náà gbọ́. Ẹ kọjú sí mi níwà tí bá yẹ ń kọ́. Máa ya àbáyé lẹ́nu gbogbo ojú àti àbáyé tó lókè mú pẹ̀lú yìí. Wà á àpò. Ọ̀tá ń ṣẹlẹ̀ mi ń sọ gbàrà tí mo ti fẹsẹ̀ lélẹ̀ ń bí ọlọ́ọ̀ ti ní kí wọ́n yé mi báwọn.
oba yan ninu oja oja gi iwo si lo ra gbegi lodo mefa o wa fo leran ah ebu si ba ko wa ke baba eyin ni 800 yi ke te rowo semu abo to gba ko re ni ba ran o wa ta ti etan baba e ko 100 wa bo se po ja mi nya ke ina ma sanwo lo le wa tun so fa customer e wa losu tin bo igi mi o si nle teni ti ori ta yin ko si ese gi ti e oto olorun ni o ko jambo lona o jambo lona wo si nku e ko ke on the waiter ebi npe nikan gbon bi emi ilu tojo pa yo ran cha buru pelu e kadalika se mo tun le wi mi o tarawanu ala ibiri wa tuta ade banana razak o tu ami nfiko wala tayawanu kifiko ala fi lisao ati Oki yawo mo mi tai ba o ma be rigi kadalika ta'awanu wala wa ya mi na ala ribu wa tu'a wa Allahu akbar wala ta'awanu mo ka mo mi omo lagunju gboro amo ri ense ala fi sa'ati kare wala ta'awanu ki gango ala fi sa'ati Ọlọ́run mo jọ kẹni kan ti o ni so rire ni bi. Kadalika. Ẹ se a mi ba. Tarawanu alali birri wa tuma. Ẹlẹ́kẹrin point ni nka. Gbogbo meeting ti e ma se ni sọgi. Ẹ se ti o je loke e ma se tọtẹ. Allah chama ni e ani tẹni to wi. O le kuro ni kan ko kan ọtẹ to gbe kale o je nkan re. Ilaha illallah. Eyin ọlọ te run so. Se be ti fi je na eyin ma daru yi ko se ti se ri to da loju re o fe yi kan o se sin ni o yi kan ni o yi kan ma re ajo to da omo re oko ola eyin o lo te mo to to wi kan ko ni wa ndori kodo emi o mo yin lo te ola lo so si mi leti pe ki nda ko lo te ko lo te nbe loju ago yi iri woro ko ti dana ru awu woro ko ti do be nu o nbe be ti joko yi bẹẹba tún kájá ní sọmìlì yóò wà pé mítìnì nírọ̀lẹ́ kò nídìí tí ó ta o ọdẹ nílé yẹn kò lágùn mẹjọ àbọ̀ ń jiyan ta ní òòrà gíróòrù tí ìbá ti pẹ́ fẹ́ dà nǹkan sísọ yìí nísọ. kálukú ń lọlé ọ̀lọ́ kí ló fẹ́ mú ọ̀hún àbí tí wọ́n dàtọ̀ sí. n tí ì wá yé yín gbogbo ẹ̀dá tí bá máa kán ìkú ọ̀lọ́jà kò sí ní ó pa tẹ bá sọ tán tí a bá ja ènìyàn ẹnìkan bá ẹni lágbèrè ni kì í sí tíra hàn wá gbogbo ẹ̀dá tí bá máa ká ìkú ní sọ ṣètánì ó ba lọlé á sì kí ó sì ní jẹ tiẹ ọta gidi orígi wo ló ń ta àwọn ọbẹ̀ ṣe mùsíbà mọ́ jalè ọ̀dà nǹkan lẹ́nu ẹni yóò wá kági kò ní pé mọ́ o tó ma bọ̀dẹ̀ tiẹ̀ gbà náà àtàn sìgá wọn wà rẹ ṣe. saint maurice méjì wọn fi kọ̀ọ̀rọ̀ tiẹ̀ gbàgbàgbà lọ́la sìgá kọ́ mu kó tó ní wọ́n ti yí kíkó tán yóò máa ọdẹ ṣe ń sùn tí a máa dá kọjá ó ti mú pẹlẹbẹ a máa ṣe gẹ̀ẹ́gẹ́ bí àgọ́ tí ò rẹsẹ̀ múlẹ̀ ẹ jẹ́ gbọ́dẹ̀ gidi àti ẹgbà wọn yóò wọn lé pọ́lẹ̀. kí ni bàbá ẹni tá a fi sọ̀kan tó gbọ́ pa tẹ bá rí ọdẹ gidi ikú sójú náà ni wọn kárí ọkú sórí ní tọ́sọ bẹ́ẹ̀ náà sì lè fún ọ lọ́wọ́ gidi ni ẹ má ṣàhùn ìwé ilẹ̀ wa gbádá kẹ̀kẹ̀kẹ̀kẹ́ ẹ fún ọ lọ́wọ́ ẹ̀mí ìbáwọn ò lọ́ta ẹ kàfẹ́ pa wọ́n ni ẹ tẹ̀bí tẹ bá sá lọ ọdẹ o. kadalika ta'awanu ala albirri wa tuqa ẹ máa ran ara yín lọ́wọ́ lórí dáadáa. wàlá ta'awanu ala fi lisao ati. àbúrò bá tún dé wọ́n ní ọmọ máa kó jọmọ lórí nǹkan ọ̀tẹ̀ n tún mo bẹ̀rẹ̀ náà kó má fún mi sí ni kí n lè sọ̀tẹ̀ n rí tí mo lè fi sọ̀tẹ̀ rẹ kí ló lọ́run fún ọ tí ò lè fún mi bí ò tí ì fún mi mo ní ọ̀pù pé yóò fún mi n sì ń ṣe
abi awa ti yawo tori de tin se yawo oko loko mu ise won so mo driver ke mo sare ju mo ko ba mi o aya ni o asa para kojo ti mi o ni rede lo mo ta ba ti binu to ni jona bo la wo ti ni wa ma dhayya al huquqa en to ba fi wora le yebola bibaiati olorun fa ye je na ra le ni kadakam tihanu min ilahi khaliqati ekunra yin lowo e je ko mi tin san kara won ki la fin ke ni nigeria se bi ko san kan ni ha to ba se pe enu mi le dodo joba ni nti mo so se enu jo alamisi won ti mo water ni ka pe eni e da e wa considerate ikani musibati ni gugun ke ni amara africa jera si atagugun na a transfer wo ni ati ye ni ru ati luru nego kada ta ati ya tin to bi loja ale olokada ra transfer wo e fura yin we country that you advance again a country ma lose sa wa yin akuse tolo fun ani resources ta ma lo tan kan ko lako ba tan fe o bí ẹ bá sì fẹ bí ọpọlọ yóò bẹ káyà ayé rẹ ni ọlá fi ń bẹ èyí tẹ ń lọ ẹ àárín wa lẹ ti kú o ẹ má jíjẹ ọjí á o ìwẹ tọ́nà bá yàn nù yín ẹ kárí wa lọ́gí o àárín wa lẹ ti lọ mí ní àǹfúsì kan ní àwọn ayé ti jọ gun ọ̀kadà rí àtijọ́ sáré kárí àtijọ́ dìkú ti ra wa tá àjọ dìkú àtẹ̀kọ́ rí àjọ jẹsẹ̀ mọ́ rí kó máa yé yín àtijọ́ jẹsẹ̀ mọ́ kí ni nǹkan tí mo fúnfun ná fúnfún ló dà fún ọ àjọ jẹ fufu rí oyé yín gbogbo àwa tí yín àtijọ sáré káàkiri rí ìtẹnu ọdẹpọ gbọ gbogbo yín ẹdẹ tí yín ẹfílẹ ẹfílẹ oní àwọn agbọwà sí ni èmi ní jẹjà ìjáwálé léyìí ni o ti ń pa eléyìí ò lè gbéyàn o ti bá tiẹ lọ o wá kí a ni ìwọ náà káàbọ bó o lọ bí tèrè. wajalis akatako siri walahu alisama. ibi tí ti wá bẹ̀rẹ̀ sẹ́ ẹjọ́ ẹ jìnnà sáà tí ò ní nǹkan fowó ṣe. janep akatako siri. àwọn àtàntà pákó ẹni náà. ẹ dá mi lóhùn. ẹ máa yí tọ́lọ̀ ṣe fún yín. nfẹ́ ká rìkọ́dù ọ̀rọ̀ mi. ẹ pa kámẹ́rà yín. a fẹ́ ra lẹ 30 million. ee ọlọ́run. àlejò díwọ̀n á. mo bẹ̀ ọjà sí ri wọ́n gbò. kàṣmíìrì ọgbọ́n náà. ẹ̀sẹ̀ àmì ìrìn. ọba aláṣìírí lọ́lọ́run. wọ́jà ní ibà. àkàtà ọ̀ṣìírì. tí kálukú ó to ìsọ rẹ̀ sí síbẹ̀ kọ́. tí ó jẹ́ gbogbo ọ̀fà lọ́ra yìí. dùkọ́ gbogbo bí ó gbà wá mọ́. ibi tó sì gbà wá tó. láti sókun gbogbo ẹni tí òjò jẹ tí a ọlọ́run yàn fún wa. ami. torí kí ẹ máa wo nǹkan lọ́wọ́ lọ́wọ́ ìbànújẹ́ gbére ni. wọ́jà ní àkàtà òṣìrì wà lọ́wọ́ àìsàmà. tani kí n gbọ́ wá pé. àlejò. ẹ mú kọ wá nínú 30 million.